leyin Ikubaba wa Ikubaba yi Alaafin keje orisa bawo ni o se ri lara yin gan e ma so mo mo so fun e ma so mo kabiyesi olohun laaro yen ku ti suku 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 mo ti ki mo ti ami kan dagba mama o ke be ti kokko ki mo so fun yin e ye ti so fun yin emi o mo pe yen ma yin mo gba pe yen ma ku sugbon mi mo pe oko ati awo le wa oko ku pe oko ti o si ki ti o so fun mi po mo ti tra pe mo ba wo laare mo n gbe ijo mo n kile je mo n o lo nje abisi bi fun oni stroke ni oni nkan kan ni ile yen le mo ro kan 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 si abi yagbe n yagbe da le tan lo ko gbe lojojo pe o oko mo ba lo lo abi ru wa lawo lele o si be be ese lo fi rin to fi woko lo si bi to lo tabi se du du mo to fi jade njo na ti fi gbe lo e wa gboko e wa le wa ba mi o ba mi lamu nkan to de o le pupo ju kodà yin di si mo si ma n ro ni pe se looto ni abi so tooto ni abi ro ni e je ma wo bo boya ro ni boya ooto ni o si ma n wo be ikú na kò jọ kú lójú bí mo fẹ́ lè sọ pé bóyá èèyàn pa ni pàápàá lọ dáríjì ni ẹni tí ó fẹsẹ̀ rẹ̀ rìn láti bí irú bí sẹ́nu ọ̀nà sí ẹnu ọ̀nà géètì tó fi lọ wọkọ̀ sí àwọn ìyàwó kéékèèké ọ̀sọ́ fún wa tí wọ́n sọ pé wọ́n gbé wọn lọ síbi báyìí àwọn náà wọn wá padà sọ fún wa pé ẹsẹ wọn fi rìn gbà wọn mú wọn lọwọ wọn ní èyíkẹ máa wọn lọwọ àwọn làwọn mú yín lọwọ ó lè rìn fúnra mi ó lè rìn tó lè fi dé ìdí òbí wọn fi lọ wọ mọtò fi lẹ so ọwọ akú ẹ wá gbóko ẹ wà lé ẹ wá ní kí wọn á wò kú mo ló pọ ọkọ tèmi kó èmi ò ní kú ibi tó ṣẹlẹ mọ ni. Ìyá wa ọlọ́run ó dúró tì í pẹ̀lú ògo ọlọ́run ọlọ́run ò ní sẹ̀rù báyìí ìyá wa sẹ́rí ọlọ́run ọba bó ti wù ní ṣe sọ láàrẹ̀ ọlọ́run ọba ń máa dára tó wù ní ìyá wa so pẹ̀lú ògo ọlọ́run ọba a ìbànújẹ́ ò ní báyìí lẹ́yìn ikú bàbá yìí pẹ̀lú ògo ọlọ́run eré lọ́tún ìní ọmọ báyìí ọlọ́run ò ní sẹ̀rù báyìí ìyá wa adúpẹ́ mọ́mọ́ wa ẹ rí i pé yorùbá bọ̀ tó tó ṣe bí òwe níwájú yín wọn ní pé kò sí nǹkan ohun kan níjọ rìn wípé àìrìpọ̀ mẹjọ wọn ní níjọ mẹjọ ńyà lẹ́yìn bàbá wa ikú bàbá yìí ọlọ́run ò ní fìyà jẹ yín pẹ̀lú ògo ọlọ́run ọba ẹfun ní bayé oṣù jẹ́ ayé ò ní ba ti yín jẹ́ ẹfun ní sì bayé ẹfun jẹ́ ayé ò ní ba ti yín jẹ́ àtẹfun àtòsùn èédú ní ba ti wọ́n jẹ́ papọ̀ ayé ò ní ba ti yín jẹ́ lógo ọlọ́run ọba ìyá wa ayaba Ramat ikú bàbá yìí ní ẹnu ọjọ́ mẹ́ta yìí lẹ́nu lọ́lọ́ yìí awuyewuye kan ń lọ lórí ọ̀rọ̀ ọ̀sàdé kọ̀sàdé báwo ni ọ̀rọ̀ náà ṣe ń lọ mọ̀mọ́. Ẹ ṣe àwọn tó bí ìyá mi ọmọ ìsọ̀nà ni wọ́n. Ọmọ ìsọ̀nà làwọn tó bí ìyá yín. Ilé àgbọ̀ ìsọ̀nà ni mo sì gbé ọmọ ilé orí 40 ni mo gbé. Ilé àgọ́ ìsọ̀nà mo gbé jù tí nǹkan kan bá ti bàjẹ́ níbi adé wọ́n lè kí n pe àwọn bọ̀dá mi àbáwọn bàbá mi àwọn bàbá mi bàbá yusuf maníjà àti bọ̀dá kí ló ń kó kọ bọ̀dá yìí ní ọ̀nà tí ó kọ wọn mọ́ wọ́n tó àwọn mẹ́ta àwọn náà máa lọ tún adé sí wọn ò tún ti wọn ṣe gbogbo ẹ ṣùgbọn tí wọn bá ti ń ṣe màá wà ńbẹ màá máa rí i ọdọ ìyá kan ni wọn gbé e sí ìyá náà wọn pè ní ìyá làbà láàfin abánbẹni oníyàwó ládùúgbò abánbẹni ọdọ wọn gbé e sí nígbà wọn gbá dé sí bẹẹ ó wá di ọdún kan bàbá òsì ilé wọn wá ní àṣepà ó kú
ayan kojo o wa ko awon eyan awon hooligans gbo awon eyan o ko wa si Alaafin o ni Alaafin lo pa asepa eni to mu yan lo be o ni won pe lo loja to mu yan lo ba ebi ti won ti pa asepa ti di fe ra le ni won si so suna omo won ri won pa iya won kan wa be ke se pe won ri won ti won fi so suna omo ta fi se gbogbo e won sa ko wa la asiko gba na emi o si emi o ti gbadun mo se mo se operation gba yin to babo de sile won da gbere fun mi gba tan lo o ku ola ti kini yo sele won ti travel to nba la won fe da gbogbo le won ba fi na jole kakiri ninu afin won dodo mi ni mo wa lokan won se wo won ni ko se ra bere tori mi le na wo dada mo ni awon abi break ti mo si won ju ogun lo won ti de ti tobi o ba le won wole o ti le ko wole ma to baba kan be kin kele bayi ni wa la bo la ta America ka ni aya ba kan gbe jade nigbati o mo wole bo o ti wonu ile ko to di pe awon eyan wonyi won bo won kan le moto yen ni won dodo mi o moto sa wonu ile obinrin gba re ile o gba wole ni ba joko awon olopa won ju tear gas won bere si le gbogbo won ngba ti won mo lo bi ta kade si ni won lo dana sube ngba won lo dana sibe imi si ni ilara o ba ko baba kan mo gbe ba si a mo lo gbe mo ba lo ko ade mo ba si n to ye ki si pe ade yi o ife kade ni ojo na o awon aye ni olorun e fun mi laye kiri bi ko awon ade yi o isendale tere fun wa e fun mi laye o je ki ni bi awon baba mi sese o se n to ye ki se se n bo gba mo se tan gba ko ade gba mo kade mo ba gbe fun ọkùnrin kan ó bá mi rù wá sí inú ilé lọ́dọ̀ ẹ̀kú àwọn adéhùn gbogbo ẹ̀ ṣé adé ṣẹ̀mbáyé ni ẹ̀kú ni àbí àgbélẹ̀ rọ kò sí adé àgbélẹ̀ lọ adé bàbá àti jẹta kí ló kọ bàbá àti jẹta hàn adéyẹmí first adéyẹmí kìíní àwọn ẹni adé tẹ lọ kó nùbà ṣá ń bà tí ilé dùn gbọ kìí sọ nìkan o tadé ràn adéyẹmí ọdí méjì tí lamidi ọdí mẹta ó wà bẹ adéyẹmí àwọn èyí tí wọn ti lò tẹlẹtẹlẹ tó ní ó ti tún wà bẹ tí mi mọ kọ àwọn tó lò ó náà bẹ́ńbẹ́ gbogbo ẹ ṣàjẹ adé méjì tí mo kú tẹ kó nùbà ṣá lọjọ náà lọhùn ṣùgbọ́n fẹ́ẹ̀kì kan bẹ́ẹ̀ ń bẹ̀ tí wọ́n fi ń dẹ mọ́ ẹnìkan ló ń ṣe adé wá fún wọn bàbá òkìndé adé aládé adé àwọn bàbá rẹ̀ ẹ̀ẹ̀kan lọ́dún ní mọ́ adé àwọn ìyá tó ti di arúgbó àwa gbà náà àwa kéèké àgbọ̀dọ̀ débẹ̀ só ti yẹyin ṣùgbọ́n àsìkò tá à ń wí mo lè débẹ̀ nígbà tí mi ṣe mẹ́sìsì tó ìjẹ́pọ̀ máa sọ̀nà ní mí nígbà náà ẹ máa ń tó rọ̀ mọ́ mo máa ń tó rọ̀ mọ́ mo ṣe nǹkan tó yẹ kí n ṣe kí n tó rọ̀ kẹ́ ẹ tó di pé ẹ kó ẹ sọ pé méje lẹ kó méje ni mo kó ẹ wá nìkan bẹ́ẹ̀ tí wọ́n ṣe wá pé a fi gẹ́gẹ́ adé ìdálá pé mo kàn sí fún yín lóṣì keje pé wọn ì dé pé adé bàbá wọn ni wọn fẹ́ dé ẹ̀kan lọ́dún ni wọn jáde nígbà bá ń sọ ọdún gẹ̀ẹ́rẹ́ tó bá ti gba ibi hólù jáde tí wọn bá ti ṣe ètùtù tí wọn ó ṣe torí ó máa wúwo gan
asare ka to gbe asare pe ran si si gbo tutu ewe ran wo eran na le ran je eran le ran je iya wa ladugo ogbon bere lo yin pe ewe ran wo agbo agbo be ni to tobi to tobi be ni to tobi to tobi gan to sanu to ni roro apa dudu abi funfun funfun apa si ta ba pa si tori pe awa na la je eje la won fe lo atepi yi lo ba fori bi be sese oba ke muje ki won ma ba fa eje re mu tori nkan ko to o ti ku ola lati se tutu sibe ko to gbe to ton o gbe ade o awon iya yen yo joko eyin ateyin won ti gbe le lori ti o ba ti gbe lori gbe le lori yo gbe bota kabisi yo si mo pe dani gbo wa na odu legbe re legbe re to ba ti se etutu ti won se tan ta won ayaba kekeke su ikuku lo si bi o si efa won su bayi le meta ni won lo ti won ba ti su ikuku bayi won gbo lawo ti won bi de bi o si efa yo pada ekeni ekeji eketa se ba ti se bayi o dide lo o ti se tutu ti e ti o si yo wo le pada tori ko mo ba to de ade won si ade kekere ya wa ta ni won lo ba ni o se efa awon to wa nbe na ni won lo ba mi o se efa ti won ba je nbe o lo ti oruko loye kan lo se efa be ni o lo ti mo etutu ti o si nbe ni ba won di ku ku tori english se mefa ko na ba lo nigbati won ba de won wa pada si ilu Aafin a wa sare gbe ade yen ko lori won ta ba di gbe ko lori won ta won iya yen ba ti gbe ade yen lo a wa mu a wa fi ero re si won la si gbogbo ara won to se la to bi de gbogbo ara a se fun ta ba se fun o pari se ara baba ku baba yeye abi be o pari yo lo wo so yo wo so mi yo jade sawun ni to ba fe jade si je ba ti be jade mu yo lo so mo ye je si ni so o ti se ise dale fun awon alalenu ngbo si di eleyi to ku lojiji ngba ti won de lati bi won lo se an ko mo ni mo ko sinu ba si aka e so be ngba to de ade re nbe lodo mi o si bi ti n po si omo eke ti ba se nko osu o gbodo de be ki won ma se gbowo ni nbe nbe ki won ma lo de be ọmọkùnrin to ba balaga ko gbodo de be so ti eyin agboye mama o le mo le bi mama lọkùnrin naa be ni to fi jamobi ah exactly mama nkan be nle yoruba so o le mo le bi mama ba dide n ba so fun pe e wa ko ade yi o lo ba be won pe ki won lo gbe akuti wa akuti lo wa to awon ade yi si o wa nibi kan e ko lo fi inu ile lodo re o wa gbe si be n go gbe be mo so fun mo ibi to gbe ade si a neri bi ma bo o ni gbogbo ìgbà ni o mo ní láàrin oṣù mẹ́ta ká máa bọ́ ẹrù ló di bẹ́ẹ̀ yìí gbogbo nǹkan ló kó bẹ́ẹ̀ yìí àmọ́ bá ṣe mu ọ̀nà wo lágbà tá a fi máa bọ́ láàmọ́ bọ́ oníkó sí nǹkan ó sì dídí ọkọ̀ pè mí ó ní kí n wá fún ní nǹkan tó yẹ kọ́ jẹ a sì pẹ́rọ fún a ṣe gbogbo ẹ̀ fún a ṣe tí ó sì mo ṣe ó ní gbálẹ̀ ẹ̀bẹ̀ kọ́ mọ́ kí n tó mo tó síbẹ̀ ìgbà kò bẹ́ẹ̀ tèmi ìgbà tí mo kò bẹ́ẹ̀ mo gbá gbogbo ilẹ̀ yẹn ọmọ mi obìnrin tó lóhun igi lọ́lọ́ bá mi dá ilẹ̀ yẹn lọ nítorí ẹsẹ̀ yìí ohun ọ̀rọ̀ mi ó ṣe ní yí bìrìbìrì n sì gbọ́dọ̀ gbẹ́ ẹlòmíì láti débẹ̀ tọrọ ọmọ kékeré mi ìgbà tí mo dalẹ̀ tí mo gbélẹ̀ ògbé fọmọ yẹn
Baba, e ja gbe isesi, ibi agbe si, ibi to ye kawo ku wa o. Eni agbe to ba ya wa bi kan, ta fi si, o ni tori ki won lo gbe lo na ni. Ngba ti won wa ku to, gbara ti won ku, gbogbo eru ti nbe nu ile, won ti nko. Gbangba ibi na so ni wo mi ka ti n pe ni na so ni ta re ni mo se bedi si me ni do ko si gba ti gbogbo awon aya ba n wa sodo mi be na ni gbogbo won ti wa ji mo ti won da le ni si tabi ka lo si hall ti ba ti ko be gbogbo si ori bedi ti mo ma so ni do ko ni o ko jaye ni won lo si be won ko gbogbo dukia re gbogbo wo re gbogbo goolu ẹ gbogbo anything kò sí nǹkan tí wọn kò tán débi góòlù tí mo lọ rà fún wọn ní $10,000 ní mọ́kà èmi ni mo rà nígbà tí wọn lo góòlù tí ọ̀tẹ̀ mi lọ́rùn mo sì fi òka méjì sí ọmọ mi náà sì ra góòlù kan fún wọn ó ní kí wọn fi mọ ṣe ó fún wọn jọ bá dèrè. Bade won 80 bade goolu yi mo si ti ra tori bi gbogbo awon egbe won ba lode goolu tutu ta ti jo ni won fi sorun won so di nkan gidi emi o fe mo tori won lo si maka ni ti mo fe lo ra ake gba goolu wa nbe iya ayaba ti won aburo mi ni se n pe ni won laba o wa nbe ti mo fi lo ra omo mi iyabo abu egbon eleyi o ti salaisi o wa nbe omo mi kan be laitan o wa nbe ti mo fi ra 12,000 dola mo ko dani o fun mi $2,000 lo fun mi mo fi yan je mo wa mo wo ti bi ibi aya mi bayi ni mo fi si ajo so ajo ji ni tí bá fẹ́ wẹ̀ tí bá fi wẹ ojú tán ní tó bọ̀ ní fìkọ́ toró lè ní wọn ní ìbẹ̀rù àwa tá a lọ́bẹ̀ là ń jalè o. Kìí sàwọn arọ ọ̀hún. Kìí sàrọ̀ ọ̀hún ń wà mú ìgbà tí wàá wẹ̀ tán ń wà fi owó mi ń wà tètè wọ̀ ń wọ̀ sí inú ara ìmí ìnura tí ń fi wọ̀ tí mo bá ti wẹ̀ tán nígbà aró tó wẹ̀ mọ́. Mo bá sọ pé akéwì gba góòlù oníjọ nítorí ẹ lọ bí akéwì gba góòlù tó wà nìbàdàn ṣe é mọ. Ó sojú wọn náà jọ náà lọ. Òun ló mú mi lọ bí mo ti lọ rà á. Nígbà tí bàbá ń lọ bí ẹni kò ti mọ̀ ní pé òun ò ní padà wà ní oko ogbó ẹ̀dá ní lọ àtòkà àti gbogbo nǹkan ó ṣàkóda ní ìwọ tó dédé ọgbà lọ́wọ́. Ọgbà gbogbo góòlù yẹn dání. Láti fi ṣe kíni. Ó wà lọ́wọ́ ẹ̀ nísìnyí. Mo wá sọ fún pé èmi gbà o. Ọ̀pọ̀ ọkọ bá kú. Ìyàwó ní ìjọgbọ́n ọkọ. Táwọn ọ̀bà wá rógbọ́n ọkọ jẹ. Ìtí mo rà fún. Ó ti kú. Èmi ní ọ̀dọ̀ mi ní wá. Èmi gbóòrò ọkọ mi ń bẹ. Owó mi mo fi rà. Ó ní rárá. Ìyó wà ní kéésì. Táǹfà lọ́wọ́ báyìí. Aládé mo kò sí ẹ̀fà ọwọ́ ò sí ẹ̀fà lálàáfin kú sí o sì ní bàbá máa ránṣẹ́ jù òun ló gbẹ́lẹ̀ ibi tí bàbá ó sùn àbí òye yín àtọ́mọ rẹ̀ tí ń ṣe káyìdé nígbà wọn kírun sí látán àwọn náà gbé wọn wọlé tí wọn lọ tẹ bàbá síbi tí ó sùn nígbà wọn tẹ tán wọn bí pẹ̀lú wọn ṣe gbogbo ẹ̀. Tó ti yé yín. Àgbáyé màmá. Nígbà wọn ṣe ẹni tó ṣe irú ìwọ̀n tó pé ọba wọn wà nù mọ́tò ni tán fi kú. Nígbà tó tún dé òun náà ló wà ní bẹ́ẹ̀ tí wọ́n fi wẹ̀ tán fi ṣe gbogbo ẹ̀. Òun náà ló tún bá wọn gbé síbi ìsàárè. Ní bàbá olóyè òsì ẹ̀fà. Òsì ẹ̀fà. Òun ní sì máa tẹ̀lé bàbá. Bàbá ò pe lọ́mú kan báyìí wá lọ́mú kan báyìí wá. So mo bá dọ́dà. Ìjùwèé ìbí adé wà.
to ra won mo ti wo nu ile tan lo ku eru ti an ji gbogbo nkan to ni le yi nkan to ye ko fi toro to pe ti ba se na wo to ko ye ko ko data ati to ye ko fun gbogbo ye un awon mo yi ki won mo lo tobo nkan ti o ye ki won tobo okunrin le wa nu won o obirin le wa nu won ki mo daran ko pe ti mo nkan mo mo se ka ni mo ba beru mo ba pe okunrin mo ni dakun soju gbogbo awa yaba mo ni dakun to ri olohun iju ebi ise wa ise la wa mo pe iju ebi to wa won I so nkan to se fun o amo yoku wa yo wa nu mi amo to ba ti se ti mo ba ni ko se o won fo laye lati ku.